power in the blood of Jesus. There is power in the blood of Jesus. There is power in the blood of God. This is the time of grace coming to you from Soul Winning Evangelical Mission International, number 101, behind Lawyer Yopadokun Residence, off Iperu, GRA of Akwara State. This ministration shall be coming to your hearing from 2 to 2:30 p.m. every Sunday. May the Lord bless you as you listen to us. Amen. Ní báyìí, a ó pè ránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn Stephen Ekundayo Jacob, láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. We now call on the servant of God, Pastor Stephen Ekundayo Jacob, to feed us with the word of God. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé a gbé ọ̀gá ní wákàtí ọ̀sán yìí fún àǹfààní dáradára mìíràn tẹ́ fún wa láti tún tẹ́tí sí ọ̀rọ̀ yín lórúkọ Jésù Olúwa wa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìgbé ayé gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti mú kí iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú lórúkọ Jésù Olúwa gba ìyìn wa. A gbàdúrà ẹ súre fún wọn, ẹ bá ìní wọn pàdé, ilé ológo mọ́jọ́ pàdánù rẹ̀. Gbogbo olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀sán ẹ̀bùkún ayé wọn, fi agbára fún ọ̀rọ̀ rẹ̀, jẹ́ ká jẹ́ alábùkún fún lẹ́yìn ayé yìí ká jọba pẹ̀lú yín. Ògo ni fún orúkọ mímọ́ yín, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ẹ̀kan sí ní ọ̀sán yìí fún àǹfààní mìíràn ètò tún fún wa láti kíyèsí ọ̀rọ̀ rẹ̀. A ti ń kíyèsí ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ìgbàlà láti bí àkókò díẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n lónìí ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni wípé after you are saved, what next? After salvation, what next? A ti gbọ́ oríṣiríṣi àwọn àlàyé lórí ohun tá à ń pè ní ìgbàlà. Ṣùgbọ́n nísìn lẹ́yìn tá a ti gbà wá là, lẹ́yìn tá a ti ní ìgbàlà ọkàn wa, kí ni ohun tí ó kàn? Kí ni ohun tí ó kù? Ẹlòmíràn wípé níwọ̀n tí òun ti ní ìgbàlà, òun ti wà ní abẹ́ oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ti kápá gbogbo rẹ̀. Nípa bẹ́ẹ̀ òun lè ṣe ohun tó wù òun. Eléyìí jẹ́ ìtànjẹ ti Sátánì, nítorí pé ìgbàlà ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí a ní láti gbé nínú bíbá Ọlọ́run rìn nínú ìrìn àjò ti ẹ̀mí. Ẹni tó ní ìgbàlà ó dàbí igi èyí tí a gé lulẹ̀ ṣùgbọ́n tí a kò tí ì wú ti gbòǹgbò ti gbòǹgbò. Bí a bá sì gé igi lulẹ̀ tí a kò tí ì wú ti gbòǹgbò ti gbòǹgbò, òtítọ́ tó dájú ni pé bí òjò bá rọ̀, irú igi bẹ́ẹ̀ yóò sọ padà, ó tún lè wá ga ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ìgbé ayé ẹni tó ní ìgbàlà ṣùgbọ́n tí kò tẹ̀síwájú láti lọ sí ìpele mìíràn nínú ìbá Ọlọ́run rìn. After salvation, what next? Some people thought after they are saved, that is the end of all. They are under the grace and the grace cover it all. That is a deception of the devil. After salvation, there are other steps to take in order to walk with God. You cannot just stop on the process of salvation. You need to continue. After being saved, you become a member of the family of God. You will be born into God's family. How? Remember, when you accept Jesus Christ as your Lord and Savior, it makes you to become a child of God. And you are now regenerated by His blood, by His power, by His Spirit into the family of God. And from there, the continuity of the journey of faith continues. Let's see what the Bible has to say in the book of John chapter 3. When Jesus was speaking with Cornelius in the Bible to let him understand the importance of being born again, the importance of moving closer with God. Let's see John chapter 3 from verse 3. Jésù dáhùn wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ. Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹta. Jésù dáhùn wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Ọlọ́run bá Jésù ló ń bá Kọ̀nílíù sọ̀rọ̀ níhìnyí pé bí kò sí pé a bá tún ènìyàn bí, òun kò tilẹ̀ lè rí ìjọba Ọlọ́run débi pé yóò wọnú ẹ̀. Èyí tó fi hàn wípé bí èèyàn bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, kò gbúdọ̀ mọ ìgbésẹ̀ náà, ò gbúdọ̀ mọ níbẹ̀. Ó gbúdọ̀ di ẹbí Ọlọ́run nípa àtúnbí àti bí nípa ti ara. Ó ti ń jẹ́ orúkọ bàbá kan tàbí ìyá kan tàbí ẹbí kan, ṣùgbọ́n nísinsìnyí nípa ti ẹ̀mí ó gbúdọ̀ di ẹni àtúnbí. Ìgbésẹ̀ àkọ́kọ́ nípa gbígba Jésù ní Olúwa àti Olùgbàlà, òun ni ó mú wa lọ sínú àwọn ìgbésẹ̀ mìíràn láti di ọ̀kan gbòógì nínú ẹbí Ọlọ́run. Ìgbà tí Jésù sọ fún Kọ̀nílíù, ó ní a kò lè ṣe aláìtún ènìyàn bí a ò bá tún ènìyàn bí,
òun kò lè rí ìjọba Ọlọ́run. Ẹsẹ̀ 5 wípé lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Tí ẹ bá wo ẹsẹ̀ 5, ẹ rí wípé láti di ẹni àtúnbí, láti jẹ́ ọ̀kan gbòógì nínú ẹbí Ọlọ́run, a nílò àwọn ohun tí yóò ràn wá lọ́wọ́ láti di ẹni àtúnbí. Lára rẹ̀ náà ni a nílò ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí yóò wẹ̀ wá nù kò nínú àìṣedéédéé wa. Bẹ́ẹ̀ náà la nílò ẹ̀mí mímọ́, èyí tí yóò fi agbára fún wa láti gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Ẹran ara kò lè ṣe ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n agbára ti ẹ̀mí ó ní máa ràn ní lọ́wọ́. Ṣùgbọ́n láti jẹ́ ẹni tí yóò lè gbé ìgbé ayé ti ẹ̀mí, a gbọ́dọ̀ di ẹni àtúnbí nípa kíkúrò nínú ẹbí èṣù wá sínú ẹbí Ọlọ́run. Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 13, John chapter 1 verse 13, àwọn ẹni tí a bí kìí ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kìí ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. This being born again or regeneration is not of the flesh. It's not that you are born into a family or you are born into a priesthood. No, but we are talking of new birth in the spirit, wherein you be rebirthed by the word of God, by the blood of Jesus, and by the power of Holy Spirit, because it is the Spirit of God that will help you to live a sinless life and to live a consecrated life. You need to be washed from your sin. We are all sinners. The Bible said we have all sinned and cut off of the glory of God. Everybody are sinners. But after salvation, what purifies you to be somebody that is pure before the Lord? What sanctifies you? We are sanctified by the blood of Jesus. We are sanctified by the word of God. And we are sanctified by the Holy Spirit. So after being saved, you need all these processes to be sanctified from your sin, that you be purged and you become a saint as if you have never committed a sin, and you will now become a new person. But you need the word of God, you need the blood of Jesus, and you need the power of Holy Spirit to help you in these processes. Because without being born again, without becoming the family of God, without this change of name in the spirit, it won't be easy for you to live a holy life. Let's see 1 John chapter 3 verses 8 to 10. 1 John chapter 3 verses 8 to 10. The Bible says, ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni, nítorí láti àìtíkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Ẹnikẹ́ni tá a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí irú rẹ̀ ń gbé inú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti pa Ọlọ́run bí. Fún ènìyàn láti di ẹbí Ọlọ́run, ó gbọ́dọ̀ gba ìṣípò padà kó nínú ẹbí ti Sátánì, èyí tí gbogbo wa ti jogún tá a ti ń gbé ìgbé ayé rẹ̀. Àwọn nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé wa tí ó mú kí ìfẹ́ Ọlọ́run kó rọ̀ wá lọ́rùn láti ṣe. Bẹ́ẹ̀ náà ni àwọn ìgbé ayé ògbólógbò tá a ti ń gbé, a nílò ìsọdí mímọ́ Ọlọ́run, èyí tí ó mú ká jẹ́ ènìyàn mímọ́ níwájú rẹ̀. Kì í ṣe bóyá àpurọ́ rí, àbá àjalè rí, àbá àṣépèrè, àbá àbúyàn rí, àbí àdá ẹ̀ṣẹ̀ kan tàbí òmíì rí. Ṣùgbọ́n torí pé a ti ní ìgbàlà ọkàn wa, a ó sọ ọkàn wa di mímọ́. Àwọn èrí ẹ̀ṣẹ̀ ìgbàanì tá a ti dá, Ọlọ́run yóò sọ sí òkun ìgbàgbé. A wá dàbí ẹni tí kò dá ẹ̀ṣẹ̀ rí, a wá dàbí wúńdíá níwájú Ọlọ́run, nítorí pé ẹ̀jẹ̀ Jésù yóò ti wẹ̀ wá mọ́ kó nu gbogbo àwọn àlébù èyí tá a ti ṣe tẹ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run yóò ti sọ wá di mímọ́. Bẹ́ẹ̀ náà sì ni agbára ẹ̀mí mímọ́ yóò ti kópa nínú ìwẹ̀nùmọ́ wa, nítorí pé a ti ré kọjá kó nínú ẹbí èṣù wá sínú ẹbí Ọlọ́run. Ẹ já wo ìwé Títù orí 3 ẹsẹ̀ 1 sí 5. Titus chapter 3, we read through verses 3 to 5. Títù orí 3 ẹsẹ̀ 1 sí 5. Nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọràn, aṣáko, ẹni tí ń sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé. A wà nínú àrán kan àti ìlara, a jẹ́ ẹni ìríra, a sì ń kórìíra àwọn ọmọnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìṣeun Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi titun ẹ̀mí mímọ́. Sẹ́rò mẹ́ta níhèyè, a gbà wá là nípa àánú rẹ̀, a wẹ̀ wá mọ́
nípa sísọ wá di àtúnbí, bẹ́ẹ̀ sì ni a gba ìsọdọ̀tun nípa agbára ẹ̀mí mímọ́. You are sanctified by the blood of Jesus Christ, the word of God, and the power of Holy Spirit. Ephesians chapter 5 verse 26 to 27. Ephesians chapter 5 verse 26 to 27. Éfésù orí 5 ẹsẹ̀ 26 títí dé 27. Ó ní kí òun kó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tá a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi, kí òun kó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tó lógo, láì ní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan bá wọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù. For us to be a saint before the Lord, for us to be a qualified Christian before the Lord, for us to walk the journey of faith with God, we need to be purged, sanctified by His blood, by the word of God and the power of Holy Spirit. Is the one that will help us in this journey. So after being saved, we need to grow in faith. We need to grow in the intimacy with God by being purged by His blood and by being sanctified by the power of the Spirit. Hebrews chapter 13 verse 12. Hebrews chapter 13 verse 12. Hébérù orí 13 ẹsẹ̀ 12. Ó ní nítorí náà Jésù pẹ̀lú kó lè fi ẹ̀jẹ̀ ara rẹ̀ sọ àwọn èèyàn di mímọ́, ó jìyà lẹ́yìn ibodè. Jesus have to suffer for our sanctification, that He might made us holy, made us clean. So the process doesn't stop on salvation alone. After you might have accepted Jesus as your Lord and Savior, you need to grow in faith. You need to be sanctified. You need to be purged. You need to come from the family of the devil into the family of God. And these things can be possible when the word of God is involved. This thing can be impossible when the blood of Jesus purges you. And this thing can also be possible when the power of Holy Spirit is in you, because He is the one that will help you to live a godly life. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí ta ní láti gbé láti di ẹbí Ọlọ́run, a ò lè ṣe nípa agbára ẹran ara wa, nítorí pé gbogbo alásà àti ṣẹ̀. A wá nílò agbára kan lẹ́yìn tá a sọ pé a gba Jésù ní Olúwa àti Olùgbàlà, èyí tí ó ràn wá lọ́wọ́. Àkọ́kọ́ bá a ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀, yóò wẹ̀ wá mọ́ kó ní gbogbo ìgbé ayé àṣìṣe wa. A wá dàbí ẹni tí ò dá ẹ̀ṣẹ̀ rí, a wá dàbí ọ̀daràn tá a gbé lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tí adájọ́ bá kéde rẹ̀ wípé you are discharged and acquitted, kò sí ẹ̀dá kan tí ó fi ojú ọ̀daràn wò ó mọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nígbà tá a bá gba ìsọdi mímọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa ẹ̀jẹ̀ Jésù àti agbára ẹ̀mí mímọ́, a wá dàbí ẹni tí kò dá ẹ̀ṣẹ̀ rí, láfi lè mọ̀ pé ara wa ní Kristẹni, láfi lè sọ wípé a di àyànfẹ́, a di ọmọ lójú Ọlọ́run, a di ara ilé Ọlọ́run, a di ẹbí Ọlọ́run. So ọ̀rọ̀ náà ò pin sórí ìgbàlà nìkan, a gbọ́dọ̀ tẹ̀síwájú. Torí náà má sọ wípé nítorí pé o ti ní ìgbàlà, o ti gba Jésù, oore ọ̀fẹ́ ti wá bo gbogbo rẹ̀, torí náà o lè mọ gbé ìgbé ayé tó wù ọ́. Ẹ̀tàn Sátánì gbáà ni. After accepting Him, you will be given the power to be a child of God, and you will be led by the Spirit of God. Lẹ́yìn tó bá ti gba Jésù sínú ayé rẹ̀, yóò fi tí a ti wẹ̀ ọ́ mọ́, tá a sọ di mímọ́, Ọlọ́run yóò fún ọ ní agbára fún ọ láti gbé ìgbé ayé ọmọ Ọlọ́run, láti gbé ìgbé ayé tó wu Ọlọ́run, nítorí pé ó ti di ẹbí rẹ̀, ó ti kó nú ẹbí ti Sátánì. Àwọn èrò ẹ̀ṣẹ̀ yẹn ò ní fi àyè gbà. Tí Sátánì bá tilẹ̀ mú wá, ẹ̀mí mímọ́ yóò ràn ọ́ lọ́wọ́ láti borí rẹ̀. Gbọ́n tí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14, Romans chapter 8 verse 14. Ó ní nítorí àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní ṣe ọmọ Ọlọ́run. So o nílò agbára ẹ̀mí mímọ́ tí ó ràn ọ́ lọ́wọ́ láti borí èṣù, ẹ̀ṣẹ̀ àti èròkérò rẹ̀. Ohun kan tí kì í yí ẹlòmíràn wò pé ìjọ tóun bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà, ó ti parí. So gbogbo tóun bá ń ṣe, gbogbo ẹ̀ ló jẹ́ mímọ́, gbogbo èrò tó wá sọ́kàn, gbogbo ẹ̀ ló jẹ́ mímọ́, gbogbo ohun tó bá ti wù jáde náà kan, gbogbo ẹ̀ ló jẹ́ mímọ́. Kò rí bẹ́ẹ̀ o. Lẹ́yìn tó ti ní ìgbàlà ọkàn rẹ, mo fẹ́ kó yé ọ wípé Sátánì ó tún wá láti tún dán ọ wò, láti tún mú èròkérò wá ní ìgbà mìíràn, láti tún wá dán ọ bó yóò ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n
nígbà tó bá ti mọ ọlọ́run tó gbàgbọ́ tá a ti wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ jésù tó ń ka ọ̀rọ̀ ọlọ́run tó sì ń gbé inú rẹ tó sì ní agbára ẹ̀mí mímọ́ ó ní kò ní jẹ́ kí àrékérekè sátánì kò nípa lórí rẹ ó lè ṣe ìdánimọ̀ tó jẹ́ ohun ti sátánì nípa bẹ́ẹ̀ ó lè lé jáde. Bíbélì wípé jésù ó náà dán wò ní ọ̀nà gbogbo ṣùgbọ́n láì lẹ́ṣẹ̀. Kí ló ràn án lọ́wọ́? Agbára tí ń bẹ nínú rẹ̀. Ìwọ náà nílò agbára ẹ̀mí mímọ́ èyí tí yóò ràn ọ́ lọ́wọ́ pé kí ẹ̀ṣẹ̀ kó má borí rẹ̀. Gbọ́n tí Jésù sọ, ó nígbà tí ẹ̀mí àìmọ́ bá jáde lára ènìyàn, lára ẹ̀mí àìmọ́ náà ni ẹ̀mí ẹ̀ṣẹ̀, irọ́ pípa, èpè, èébú, kó yíwèé, kó lu jìbìtì, kó ṣàgbèrè, kó ṣe panṣágà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mọ́ rò pé ìjọ́ tó ti jẹ́wọ́ Jésù lólùgbàlà ẹ̀mí yìí ò tún ní bojú wẹ̀yìn láti wá dán wò, yóò wá yé ọ wò bóyá o sì mú ìgbàgbọ́ rẹ dúró tàbí bẹ́ẹ̀ kọ́. Tó o bá wá dàgbà nínú ẹ̀mí nípa lílọ sí ilé ọlọ́run láti kó ẹ̀kọ́ tó yè kooro, nípa kíka bíbélì rẹ, nípa gbígbègbè ayé àdúrà, nípa kíkún fún ẹ̀mí mímọ́, sátánì tún lè borí rẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹrù ẹlòmíràn àánú ti gba Jésù lónìí ká tó wí ká tó fọ̀ ó tún ti padà sínú ẹbí rẹ̀ nítorí kò tẹ̀síwájú. Ṣùgbọ́n bẹ́ẹ̀lì wípé àwọn tó ń tẹ̀síwájú tá a ti wẹ̀ mọ́, tá a ti sọ di àtúnbí, tán ti bọ́ di ẹbí ọlọ́run, tí wọ́n rìn déédéé nú ọ̀rọ̀ ọlọ́run, tán kà á tán gbọ́, tán sì ń tẹ̀lé, tí a sì kún fún ẹ̀mí mímọ́. Ó ní iye àwọn tá à ń ṣe amọ̀nà fún láti ọwọ́ ẹ̀mí ọlọ́run, irúfẹ́ wọn ni ọmọ ọlọ́run. tó náà bí wọn náà bá fẹ́ jẹ́ ọmọ ọlọ́run o gbúdọ̀ ní ẹ̀mí mímọ́. Ìbéèrè mi sí ọ ni wípé ìjọ ní ẹ̀mí ọlọ́run, ǹjẹ́ ẹ̀mí mímọ́ ń darí rẹ sí ohun tí ń ṣe ti ìfẹ́ ọlọ́run tàbó kan ṣe ohun tí èrò ọkàn rẹ mú wá ní gbogbo ìgbà? Gbọ́n tí ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ ìkejìlá, after you are saved you need the Spirit of God that will guide you, that will be directing you to the things of the Lord. If you don't have the power of Holy Spirit, the evil spirit will come to tempt and to take you back into sin. That's why you need to grow by attending churches, to hear the word of God. You read your Bible, you pray very well, and you allow the Spirit of God into your life so that it will help you to grow in faith. So it doesn't end on salvation alone. Let's see John chapter 1 verse 12. Ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ ìkejìlá, ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. To those who believe in the Lord Jesus Christ, the power is available. If you believe and ask for the power will come upon you and it will help you to journey in this Christian faith. You need the power of God. You can't do it with ordinary flesh. Remember, there is a popular saying, lóòótọ́ ni ẹ̀mí ń fẹ́ ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. You need the power of God to energize your body, to make you overcome the flesh so as to do the will of God. Without the power of Holy Spirit in you, you cannot live a sinless life. Without the power of Spirit of God in you, you can't live a consecrated life. You cannot please God. Let's see Romans chapter 8 verses 8 to 9. O nílò agbára ẹ̀mọ́ nínú rẹ o. O ní ó ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Bó o bá ní ẹ̀mí mímọ́, ẹran ara ó mọ̀ borí o. Ìgbàgbọ́ rẹ mọ̀ tún lè di ìpadà sẹ́yìn. Torí náà, gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Inú ìwé Rómù orí kẹjọ ẹsẹ̀ kẹjọ sí ìkẹsàn. Romans chapter 8 verse 8 to 9. Bẹ́ẹ̀ ni àwọn tó wà nínú ti ara kò lè wu Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ti ẹ̀mí, bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀. So you need the Spirit of God who will help you to live a sinless life, to make you overcome that fornication, to make you overcome that adultery, to make you overcome that drinking habit. You can't do it with your own flesh. Therefore, as you are hearing me, it doesn't end on salvation. After salvation, what next? You need to grow. You need to become a family member of the Lord by being purged, being sanctified from your sin, by being purged by the word of God. You need to be regular in the house of God, to listen to the word of God. You need to be a prayerful Christian. You need to study the Bible on yourself, and also you need to be filled with the power of Holy Spirit, because it is the Spirit of God that will be helping you. Without the Spirit of God in you, you cannot live the life that overcomes sin. That is the real truth. Without the Spirit of God, you can't live the life that overcomes sin. If you resolve that this year I will not do evil, but you don't have the power of God, before you know it, you've returned back into that sinful life. You are in the body, you are in the flesh. So that's why we all need the power of Holy Spirit to be in us, who will strengthen you, who will guide you,
who will instruct you, who will tell you things of the Lord. Therefore, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ fi àyè gba ẹ̀mí Ọlọ́run nínú ayé wa. Òun ló lè ràn wá lọ́wọ́ pàápàá nígbà ìkẹyìn yìí, nítorí pé ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́ rẹ̀ tó gba ìdáríjì nígbà tó sọ pé o ní ìgbàlà nì yóò tún padà wá láti wá ṣe àbẹ̀wò. Àwọn ọ̀rẹ́ abẹ́nidẹ́ṣẹ̀ wọ́n tún wá láti bọ̀ ṣe àbẹ̀wò ayé rẹ̀, wọ́n tún fún ọ ní ìmọ̀ràn tó lè mú ọ padà sínú ayé. Ṣùgbọ́n nígbà tó bá ń dàgbà nínú ẹ̀mí tó di ẹbí Ọlọ́run, tá a ti sọ ọ́ di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, tí ọ̀rọ̀ Ọlọ́run ti wẹ̀ ọ́ mọ́, tó ń ráyè láti mọ gbàdúrà, òun ráyè láti mọ ka Bíbélì rẹ̀, òun rìn déédéé nínú ilé Ọlọ́run láti mọ̀ sí nípa Ọlọ́run, tó sì kún fún ẹ̀mí mímọ́. Nípa bẹ́ẹ̀ ó lè súnmọ́ Ọlọ́run tímọ́tímọ́ gẹ́gẹ́ bí ẹbí rẹ̀. Sátánì ò ní lè borí rẹ̀, nítorí pé ilé ayé tá a wà yìí, Sátánì ń dọdẹ lọ́sàn-án lóru láti fa àwọn ènìyàn sí ìhà tirẹ̀, láti mú wọn padà sínú ìgbé ayé tí wọ́n ti jẹ́wọ́ pé àwọn ò sínú rẹ̀ mọ́. Ṣùgbọ́n tí wọn ò bá ní ẹ̀mí mímọ́, báwo ni wọn ó ṣe borí? Bí wọn kò bá ní agbára Ọlọ́run, báwo ni wọn ó ṣe borí ẹ̀ṣẹ̀ àti ẹran ara? Èmi àti ìwọ a nílò ẹ̀mí mímọ́ èyí tí yóò ràn wá lọ́wọ́. And if truly you have been filled with the Holy Spirit, you'll be able to bear the fruit of the Spirit. Ibi tí wàhálà wa wà rèé o. Ọ̀pọ̀ ló wá sọ pé òun ní ẹ̀mí mímọ́ nítorí pé wọ́n ń fèdè fọ̀. Eléyìí dára. Ìfèdèfọ̀ àmì pé a gba ẹ̀mí mímọ́ ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá mọ̀ wípé Sátánì náà jẹ́ arékèrèkè. Àwọn kan kúkú ń kọ́ ìfèdèfọ̀ náà láyé ìsinsìnyí bí a ti gbọ́. So gbogbo ìfèdèfọ̀ kọ́ ló jẹ́ ti Ọlọ́run o. Wọ́n sì tún gbàgbé nínú àwọn eléré orí ìtàgé, bó bá ń wo eré orí ìtàgé mìíràn tí kì í tiẹ̀ tí ò ní ṣe pẹ̀lú ìwàásù orí ìtàgé ti Kìrìsìtẹ́nì, báwọn èèyàn bá kí ìfèdèfọ̀ mọ́lẹ̀ nínú rẹ̀ tí wọ́n fi ń ṣeré kán lè pawó, ó rò bí ojúlówó ni. So bí wọn náà bá lọ ṣe kọ́píkọ́pí tó wá wípé nítorí pé ó ti ń fèdèfọ̀, ó ti ní ẹ̀mí mímọ́, mọ́tànra rẹ o. Ìfòdòfọ̀ ti ẹ̀mí mímọ́ kì í ṣe àbámọ̀dá o, kì í ṣe àgbélẹ̀rọ, ó jẹ́ ojúlówó ètí ẹ̀mí mímọ́ fi fún ni. So ìfèdèfọ̀ ó jẹ́ àmì gbígba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ọ̀nà wo ló wá dára jùlọ láti mọ̀ pé bóyá lóòótọ́ ni mo tẹ̀ ní ẹ̀mí mímọ́ èyí tí ó ràn mí lọ́wọ́, tèmi àtiwọ́ náà gbọ́dọ̀ gbé ayé wa lé? Òun náà ní nípa èso rẹ̀, ó ní nípa èso wọn òun la fi mọ̀ wọ́n. Tó bá jẹ́ lóòótọ́ ló ti ní ẹ̀mí mímọ́ èyí tó lè ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀, tó lè ràn ọ́ lọ́wọ́ láti bọ́ Ọlọ́run rìn, tó lè ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ ojúlówó ẹbí àti ìdílé Ọlọ́run, a jẹ́ wípé àwọn èso ti ẹ̀mí wọ̀nyí ó gbọ́dọ̀ farahàn nínú ayé rẹ. Jẹ́ ká gbọ́ kí wọn náà wá jókòó kó ronú wò pé látijọ́ tó ti gbàgbọ́ tó ní Kìrìsìtẹ́nì ni ọ́, o ní ẹ̀mí mímọ́. Ǹjẹ́ àwọn èso wọ̀nyí tilẹ̀ ń farahàn nínú ayé rẹ? Gálátíà orí 5 ẹsẹ̀ 22 to 23, Galatians 5 22 to 23. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóraẹni níjàánu. Òfin kan kò lòdì sí irú wọn ni. Náà wá gbé ara rẹ lórí òṣùwọ̀n pẹ̀lú ìfèdèfọ̀ tó sọ pé o ní. Ìwọ rèé, ó di yíyàn rèé, o tí ì bọ́ lọ́wọ́ ẹ̀. Òun kórìíra ọmọnìkejì rẹ, ó dìtẹ̀ ó tún dìtẹ̀ mọ́ olùṣọ́ àgùntàn ìjọ rẹ. Ìgbé ayé onírúurú tó burú jáì òun ló ń gbé. O gbúdọ̀ wá yẹ ara rẹ wo, irú ẹ̀mí wo ló ń gbé inú rẹ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ní ọjọ́ kìíní tí wọ́n ní sọ fún Jésù pé jẹ́ ká pe iná sọ̀kalẹ̀ kó pa àwọn èèyàn wọn ẹrun tí wọn ò fẹ́ gbà wá bí Èlíjà ti ṣe, Jésù wí pé ẹ̀yin kò mọ irú ẹ̀mí tó ń gbé inú yín. Ìwọ náà bíra rẹ léèrè, what kind of spirit is in you? Irú ẹ̀mí wo ló gbà? Sí ojúlówó ẹ̀mí mọ́ ni tàbí ẹ̀mí tó tún dẹ́ṣẹ̀? Ìfèdèfọ̀ rẹ tí ò ní kó mọ́ purọ́, ìfèdèfọ̀ rẹ tí ò ní kó mọ́ jalè, tí ò ní kó mọ́ gbé girlfriend, tí ò ní mọ́ lọlé àlè, tí ò ní kó mọ́ ṣe ìfẹ́kùfẹ́, o sì ń fèdè fọ̀, o tún sọ ìran èké lórí pẹpẹ, o sì ní o ní ẹ̀mí mímọ́. O gbọ́dọ̀ yẹ̀ wò irú ẹ̀mí wo ló ń gbé inú rẹ. Torí náà lónìí, after being saved, what next? Have you become the family of God? Have you really confessed your sin? Have you been purged? Have you been sanctified by the blood of Jesus, by the word of God? Do you have the power of Spirit of God in you? Are you genuinely filled with the power or with the fake spirit? With that kind of spirit you say you are having, yet you are keeping malice, fornicating, adultery, prophesying falsely. What kind of spirit is in you? On this note, we have to check ourselves. Am I truly spirit filled or am I deceiving myself? Change today
and your heaven will be sure. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ, gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà ti jáde, ẹ fún ní agbára. Gbogbo ọkàn tó gbọ́, Olúwa fún ọ ní agbára láti yí padà, láti di ẹbí rẹ, láti ronúpìwàdà ní tòótọ́, láti bọ́ ìrìn àjò látayé sí ọ̀run. Mo sì gbàdúrà agbára tó borí ẹ̀ṣẹ̀ tó ń gbègbè ayé ìwà mímọ́ jọ̀ọ́ wọnú ayé wa. Ọ̀rọ̀ yìí má jò dá wa lẹ́bi. Lọ́jọ́ ìkẹyìn jẹ́ ká jọba pẹ̀lú yín. Gbogbo ìpèníjà àti ìṣòro náà ayé àwọn olùgbọ́ nípa agbára ẹ̀mí rẹ, Olúwa fi òpin sí, tù wọ́n lára. Báyìí ni wọ́n pàdé, yanjú ìṣòro ayé wọn, fi wọ́n lọ́kàn balẹ̀. Oṣù tuntun yóò dára fún yín. Ẹ ó rí àánú gbà, ẹ ó rí ọwọ́ rere Ọlọ́run. Gbogbo rere tọ́kàn yín fẹ́, Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún yín o. Ẹ ní dààmú o. Ààbò Ọlọ́run kó dájú. Orílẹ̀-èdè wa kó lọ agbàkóso rẹ̀, kí ààbò rẹ̀ kó dájú, kí àlàáfíà kí ó wà, kí àánú Ọlọ́run kó yí wa ká. Lẹ́yìn ayé ní ìjọba rẹ̀ kó lọ akàwáyé. Àtèmi àtẹ̀yin a ò ní ṣègbé. Ẹ̀yin tẹ́ ń gba Jésù, Olúwa yóò wọnú ayé yín, yóò dì í mú dópin. A ó sì bọ́ Ọlọ́run jọba. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín.